jẹ́ gbàdúrà o. Bàbá wa tí ń bẹ lọ́rùn a dúpẹ́ lọ́wọ́ yín ní orúkọ ńlá Jésù ti Násárẹ́tì olùwàgbọ́pẹ́ wa o. Tí ọ̀bà sí yín kò lè sá wa. A dúpẹ́ torí pé ẹ̀yin ni ọ̀kan lánàá lónìí àti títí ayérayé. Ǹjẹ́ lórúkọ ńlá Jésù ti Násárẹ́tì ọmọ rẹ, mo tún wà bí lónìí láti wá kọ́ àwọn èèyàn tó rán mi sí. Ọ̀ràn mi láti wá kọ́ran Yorùbá ni o. Olúwa jẹ́ wọn gbọ́ o. Ọ̀rọ̀ yìí ó ṣe pàtàkì kò yé wọn. Èmi mọ̀ ìwọ mọ̀ èṣù náà mọ̀. A lè rántí ọmọ Olúwa jọ sí wọn níyè. Jẹ́ kọ́rọ̀ kó yan dáadáa. Bíbélì wa sọ kinní kan pé ọmọ tẹ̀ lọ́rọ̀ náà ọ wà fìdí ẹ̀ múlẹ̀ ọ yá tún ṣe bẹ́ẹ̀ o. Ní orúkọ ńlá Jésù Olúwa wa. Àmín. Ǹjẹ́ mo tún kí a kú àṣálẹ́ yìí o. Ẹyẹ méjì kè jásà. Èmi páìtọ́ wa náà ni o, páìtọ́ gbadé ògún lánà. A dúpẹ́ torí pé Ọlọ́run Olódùmarè ṣeun o, àánú rẹ̀ dúó láéláé. Ní àṣálẹ́ yìí, mò ń tẹ̀síwájú lórí ìdánilẹ́kọ̀ọ́ nípa ṣe mọ̀ pé ọ̀run rere àtọ̀run àpáàdì là ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀. A ti ṣe abala ọ̀run àpáàdì, abala ọ̀run rere là ń ṣe. Ṣùgbọ́n ọ̀kan wà nù iṣẹ́ wa yìí. Pẹ́tọ̀ èwo ni iṣẹ́ yín, iṣẹ́ ìkọ́ni, iṣẹ́ wàásù. Abala kan wà tó fi yàtọ̀ sí àwọn olùkọ́ni ọgbà fásitì tàbí tilé ẹ̀kọ́ girama. O ni wípé ńgbà míì wà, ẹ̀mí Ọlọ́run a máa sọ pé sẹ́mì díẹ̀, ọyá wo eléyìí, ọyá tún àtúnṣọ eléyìí. Torí kẹ́ni, à ń bẹ́mí Ọlọ́run ṣiṣẹ́ pọ̀ ni. Ìgbà mò ń rò lọ́kàn mi ìdánilẹ́kọ̀ọ́ wa ti alẹ́ yìí, ẹ rántí pé ibi asọ́dé ni pé bó o ní tẹ Ọlọ́run Olódùmarè gangan ṣe rí. Mo ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ díẹ̀ fún àǹjẹjọ. Ṣùgbọ́n gbà mò ń gbàdúrà tí mò ń rò ó pé kí ni kí n kọ́ a kí n tẹ̀síwájú. Torí mo fẹ́ bẹ̀rẹ̀ ń pa oríṣiríṣi àwọn áńgẹ́lì tó wà. Àwọn tí wọ́n wà lórí ìtẹ́ Ọlọ́run. Àwọn tí wọ́n wà lábẹ́ rẹ̀. Torí ẹran tí ìgbà tó wá sókè Sinai, wọ́n gbé tẹ́ ń wá síbẹ̀ ni. Gbogbo ẹ mọ̀ mọ̀ dáadáa tí mo lè ṣàlàyé fún wa. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run sọ pé kí n kọ́ wa ní àsìkò yìí lónìí yìí. Ọ̀nà téèyàn gbàdéjọba ọ̀run. Ngbọ́ ọba dijọ́ mẹ́jọ, n ó mú bí a ti parí. Ìdánilẹ́kọ̀ọ́ míì ni, kìí ṣe ìdánilẹ́kọ̀ọ́ míì. Ìdánilẹ́kọ̀ọ́ tá a ti ń sọ tẹ́lẹ̀ náà ni o. Bó o lè yan ṣe lè déjọba ọ̀run. Gbogbo àwa tá à ń wò mí pátápátá nílé ní ìrọ̀lẹ́ yìí, mo bá ń yọ o. Páìtọ̀ wa torí kínni. Torí nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run máa láyé ayékéyéké ọ̀nà téèyàn fi lè gbàdéjọba ọ̀run. Irú ẹsẹ̀kẹsẹ̀ tó rí ọ̀dá, ẹnikẹ́ni tó rí ọjẹ́, ibikíbi tó rí o ti wá, o lè lọ ọ̀jọba ọ̀run tó bá fàyè lẹ̀. Ayé kan ń bẹ lẹ́yìn ayé yìí, mo mọ̀ dáadáa ìjọba ọ̀run wà. Kódà ń jẹjọ mo ṣàlàyé fún a bí bẹ́ẹ̀ ṣe rí. Ṣé rí bíi tí Ọlọ́run Olódùmarè wà ń lọ ga jù lọ ń gbogbo ọ̀run. Ibikíbi tó o bá wà lókè báyìí lọ́mọ wo bíi tí ọ̀hún wà. Bíbélì sọ pé omi ìyè kan nínú ìwé ìfihàn orí kọkànlélógún. Àláràn tí Ọlọ́run Olódùmarè ti mú lọ láyé tá a wà yìí tán náà rómi náà. Kódà wọ́n ló fi ọ́ yàtọ̀ sómi ayé yìí. Èyí ni pé omi tó jẹ́ pé tó o bá wà nú ẹ̀ ẹ sì ẹ̀yàn méjì lè wà nú ẹ̀ kẹjọ mọ́ takurọ̀sọ báyìí. Omi ò sì ní kó sí inú ní agbárí. Robert Liadin ní bóun sì ṣe jáde nu omi náà báyìí. Tátẹ́gùn fẹ́sọ̀ ń yẹ ló sì gbẹ pátá. Ọlọ́run Olódùmarè ó ṣe ọ̀run pa. Tí ìbá ṣe sùtọ́ ba ayé náà jẹ́. Bó o láyé yìí ọba ṣe dùn tó. Tí ọba sàn ti ń pààyàn, tí ọba ṣàìsàn, tí ọba síkú. Kọ̀ wá sí kankan bẹ́ẹ̀ lọ́run, ọ gbọ́dọ̀ mọ́ lọ́run. Ẹ̀pá tọ̀ wá èmi náà fẹ́ lọ, ṣùgbọ́n aṣẹ́wó ni mí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ já aṣẹ́wó, ó yẹ já bẹ̀rẹ̀ látòrí yín. Ọlọ́run ọ̀ dàrí jìn. Kí ni mo wí? Ọlọ́run ọ̀ dàrí jìn. Ẹsẹ̀kẹsẹ̀ tẹ̀ rí ẹ ti sẹ̀.
o ba ti paya eyin o te le tun sese ma so pe sasewo ti payan ri sugba ko si ese tori ose tolohun ni dariji o wo ton wo mi lasale yi boya gara olosa ni o boya odaran ni o boyo le ni o ohun ko n tori o je injo mo wi pe olohun olodumare o ti pese ona ati dariji o se ri nto sele re ninu we romu ori keta mo ranti gba ta wa ni keke ti a ma so wi pe elese ni a wa ni gbogbo eyan lo ti se inu mo bi mi ni pe edona se mo mo adamu ni te se ale a so pe mo de ese re ju wa lori ta lo mo gan sugbon ese adamu bi o ko dile ni se mo pe ti dile kan ba nje asian bi koda to mo kan ninu dile n to ba jade lo ko se ibo gan lo fe ko so me ibo won bi asian bi na ni o mo je tori keni o ko dile ni gbogbo eni keni to ba ti jade lati nu dile na o ko na je tian ese ta adamu da bo se ri nu gbogbo awa ta ti nu adamu jade gbogbo wa la jogun e bi o ko dile ni in to fa nu we romu ori keta ese keta le logun to ni gbogbo eyan lo ti se won si ti kuno ogu olonu gbogbo wa patapata ni e pa ito wa ngbe ni gbogbo wa ti adelese ese ale a so pe eyan lo joborin ibe mo nlo na nu ameye bola ko ni eni olori seri nto wa sele ri ngba gbogbo wa ti a se nu adamu tori nu adamu gbogbo wa ti wa se danileko lori angeli mo fe fun alasale itele idata adawun angeli o yato fun data adawun eyan inu eni kan gbogbo eyan ti jade ototo bayi la adawun angeli idi ti kan fi yato fun kanu idi tese kan o fi le ran kanu sugbon omo eda ati nu eni kan gbogbo wa ti wa ese teni on wa da oran gbogbo wa ni eni wipe ese adamu gbogbo wa jogun e kini jiya re orun apadi ni gbogbo yen we leyi o olohun ko ti le ko foju wo ese dari ko lo so wipe ese bayi ma gbojuko rara olohun o le gbojuko nu ese kin lo de yo tabuku re yo tabuku re olohun mo yato fun ti o jale ti won je ti won ni won gbe egbelegbe owo ti won apin si koro won a ban soro se gbe daji re le a dari jin olohun mo ri baun ha wo ni a wa ri baun eyin na mo enu mi ko le ti gbo pe ya ba le laje ngbe yan ba je gbelegbe owo ti eni o wa san data re wa la dari re ji o to ba le san data abajo ngbe ti mo pe bi ejo ori nu e se ni jale oro yin su mi olorun olodumare ko ri baun e ni wi pe olorun o le foju fu ese da gbogbo ese lo gbodo mu jiya wa a je pe gbogbo ala lorun apadi ni e pa ito rara iyato laarin awa ati boyawo ni pe iya ese tia enikan ti je seri nto sele ni pe ese ta damuda ti mo lorun gbogbo ran eda ko le lo laisi jiya olorun wa wu bayi ogona wo la gba o ti dan gbogbo omo eda wo ko seni to ni down si igba mi olorun awo sunsun bayi a ri pe iwa ile ida die boyo le wulo die eyen wo n to se fun noa o ni iwo nikan mo ri ni olododo ni gbogbo ran yi nbi nu atun ti n sajodun pe atu an lenu ekun omi baba bo se mu ti yunu ini pe ko si ran eda kankan to de gba yan le n lo eni olorun omo lo se a di eyan tori keni eni keni ti o se ebo fun ese omo eda o gbodo je nti olese ko si siran eda kan ti olese
tori inu enikan gbogbo wa ti wa eni ohun si ti dese ine ko ngege saju o ti ba gege je oran ti sele gbogbo wa jogun ese un ki l'Olorun wa si o wa ran Jesu wa Jesu wa nikan ninu gbogbo ran eda o ni odese kankan inu we Matthew ri keta ohun ti odo Olorun Olodumare wa o leyi layan fe omo mi eni ti nu mi dun si gidigidi ine pe nu te iwaju Olorun Olodumare ojare Jesu gan so npa tesu o ni omo alade aye iwa koron ko nipa mi koron ko lodo mi ine pe npa nbi te dajo Yesu Jesu ton jare ko se ni na ninu ran eda to jare ni ite Olorun Olodumare to jare ni ite Yesu to ton jare ni te omi eyan eran ti gba to waju si waju Pilatu won tu Pilatu o ni eni yi emi ora ida kankan to se in to fun Jesu lori ofe ti ran eda kankan o ninu ohun odese kankan a si ajiya en bi mo nboro lonu se ri e Olorun le gboju wo ese gbogbo ese lo gbodo ni jiya gbogbo ese patapata en to Olorun wa se ri o wa ran Jesu lati wa jiya ese se ri di temi o se ni Olorun apadi ni pe mo ti lo ri ah baito wa e wa ani mo ti lo ri se ri n to sele ri Jesu ti lo sorun apadi o ti jiya ese ta wa o ba je e ni pe gbogbo wa le lese bi we Romo ri kete se keta le logun se so gbogbo wa le lese iyato laarin wa ni pe a ti jiya ese tia Jesu ti je a tia ha wo na tia te nso ehn eni keni to ba ti fi gbagbo sinu Jesu iya ti Jesu je ati kopo na ti jenu idi tawa o se ni jiya monu paito wa emi datun binu Jesu sugbon kin to datun bi ah mo ti jaye je ku je oju gan ti mi ati de jobo orun o ni lo ati tiju sori gbogbo aye je ku je to je ko to faye fun Jesu aran ti e mo patapata aran ti e mo patapata omo tonton kini itan ojo waju nikan ni mo ni idinu ta se so pe benikeni ba wa nu Jesu o di atun bi o di eda tonton atun bi ninu Kristi omo ojo kini itan iwo to ba ti wonu Jesu gbogbo aise dede re patapata apare ni idinu iwo to je asewo to nwo mi to ba wonu Jesu loni gbogbo ese kese to ti ri ose patapata apare pato iyawo mefa mo ni ini o ti ide nfaye mi fun Jesu ma bo pelu iyawo mefa won o ba pe mejo ma bo yo gba o ajo kan wa won agba o oye oro yi o yan iwo sa ma bo paito tori kini inu we Corinthi keji ori karun se mo se nko alasale yi mo mo popo lopo nu won ni isin won ti mo telefono mi pe paito wa o tun bere o tun bere tori oye igbala oyan gan oye re oyan won o ni fe omo eda bi Olorun se ni fe wa gbogbo en tin wo mi lasale yi ese kese iwa kiwa tori o wa ma bo Olorun Olodumare ogba o to ba ti wa loruko Jesu ome inu we Corinthi keji ori karun ese ketadinlogun oni tori na be enikeni ba wa nu Kristi o di eda titun ohun ati jo ti koja lo ki esi won di titun gbogbo gbesi aye o le tembelekun iwa ika iwo to ba wa nu egbe okunkun bo yo gbo ni bo ya iwa ki wa tori o ti utele ma bo lasale yo gba o
yo dari di o pata yo dari gbogbo aise dede re di o egbon to so nbi oni nitori na be nkan ba nu Christo de datitun ohun atijo ti koja lo won di titun ese keji din logun ni ohun gbogbo si ti odo olorun wa eni ti o ti ba wa laja si odo ara ohun ti kara re nipase Jesu Christi o si ti fi ise iranse ilaja fun wa ese kokan din logun eyi ni wipe olorun wa ninu Christi on ba araye laja si odo ohun ti kara re ko si ka ire koja won si won lorun o ti fi ise iranse ilaja le alo ha ti oro ibaye o won kokko fi bibeli le o si mo dajo o ni olorun koka ire koja yin si yin gbogbo en tin wo mi lasale yi sori to ba lorun apadi ke se tori ese re eyan omo le iwe fasiti te wo mi boyo ti sa se ma se to ti le so fa won obi re ma bo olorun o gba o ma bo olorun o gba o paito wa koda mo ti bo ko jesu dari mo ti ba yan jan tori o ko jesu ri ma bo yo gba o yo dari gbogbo ejin o olorun o ka ire koja re si olorun paito wa siga ni oje siga ni ah tolorun ba le gba mi lo siga won mo le lo ojo bo run ma bo pelu siga re paito emi ma njobi ma bo koda bo mu gbo ma bo ah paito ile won gba yan iro o mo baba wa ni agbala re to gba gbogbo wa so ri ngbo ba wa yo bo tun aye re se e peto wa won ni teyan ba ni yawo meye meta merin kankan eyin o le ri jobo orun wo emi mo ni omo abo olohun olodumare mo nso fun o n lo so pe omo abo ni o ni omo abo ah mo mo pelu mi ni se agba peto wa atunse eko atunse nko eko atunse se ri nti bibeli gbe kale ni e ri no we se awon apostle ori kokandindogun o bibeli ni gbogbo an ti an gbagbo won jewo won si fi ise won han ese iko ekejidinlogun iwe ise awon apostle ori kokandindogun nu o olopo olopo awon eyan ti an salupa ida won ko gbogbo e wa wajo arun an wonu an ti an gbagbo an ni a jewo igbesi akoko ni ko kokoko wonu Jesu iyawo keta lodo oko temi mo le mi paito wa ma bo yo gba o paito wa mo ti koko oko elekeji mo ngbe lodo re iba soko elekefa ma bo yo gba o ini pe boyo ti fi oko kole oko kejo lo wa lo labere yo gba o le ni gbala paito iyawo medogun mo ni ma bo paito iyawo kan mo ni sugbon si na mi po ma bo pelu si na re yo gba o paito a digun dali ni mi enikan kan omo iwo ma bo yo gba o en to sele ni pe gbogbo ese to le ro ate to le ro Jesu ti jiye ki wo omo ba jiya re se rorun apadi to lo ngbo oku ngbe na dan lepo mo ti salaye fun yin awa lolo jiya fun enikeni to ba ti gba sinu aye bi pe wo ba lo be ni iya to hun je ati je ninu e idinu lasale yi ohunkohun oye o di olowo ohunkohun oye o di olowo paito emi ma ti fo mo sogun owo ma bo yo gba o paito wa gbogbo eyan lo le gba ko le gba wo lo selu yo gba yin ma bo mo ma ti jowo ilu ma bo yo gba o bibeli ni ti enikeni to ba wa nu Christi yo di eda titun ohun atijo yo koja lo ki esi won si di titun eni wipe ni asale yi enikeni nibi kibi to ori owa ohunkohun to ori o se en to kan so ni pe ninu we Rome ori kewa bibeli salaye n to se seri tin ba so n ta se fun a ite ijapo olopo se ni pe won ni si oju bayi lo iwe Rome ori kewa ese kesan lo so oni to ba fe nu re jewo pe Jesu loluwa to gba ninu okan re polo nji dide ko nuku ola gbo ola ko ju be lo sa so wa tan otan se ri bi agbara ti tu yan le wa nu
ni pe bi mo se n soro lasale omo di ti Jesus se ku ni tori re ni ah elese mo bo en tori o ti se mo bo eyan mo lewe tete tete seyun e mo bo yo gba o yo gba o yo tun gbe se aye re se e ma je ngbo keni keni o so pe tori yawo mefa ti mo ni ni o je nwa nu Jesus o mo bo yo dari ji o iyawo kejo lede o ba ba oko mi mo ni mo bo yo dari ji o o ba ti fomo sogun owo ri yo dari ji o iwo to ti seyun ri yo dari ji o oloselu to ti ji wo ri yo dari ji o oran mi si oni o ko ye ko faye le idi na to je pe njo mo pe to ba lo run apadi ke se tori ese re o ti kese lo o ti jiya nitori ese re to ba lo run apadi ke se tori ese re o tori po oko lati gba idahun to lohun ti pese ni oro re dabi eni o wa lo gbe won ti o lewon gbere ni o sugbon gba ti ilu nsi ominira are wa ni eja tu awon elewon le ka fi sori ominira ti an ba lo bo ninu ogbe won teni on ba ni eni keni oba wa si ba mi won le loko to ba ku na ogbe won na ke se tori pare o ti idariji ke se tori ese re lo se ku tori po ko lati gba ominira nigba ta fi fun ni Jesu ti ku nitori re abajo Mose ni gege bi bibeli ni bi Mose se gbo ejo soke lagiju be las ni Aisha lai gbe omo eyan soke eni oba wo yoye o le wo lasale oye se ile ni leyin idanileko ale ti n ba gbadua fun e ri pe mo ti fi opolopo awon nkan tawon ilebo mo pe ni internet ma fe ke tele gbogbo alaye ti an fi be tori kini awon eko te nilo lati dagba ninu emi emi na ti aso dinadan lowo ori oran yan laso obora nga ma koin lojojuma ni won mo fi ranse si yin ateranse te ma keko te fi dagba nu olohun e ma bo be se wa ko fe lorun apadi to ba le se be lasale pe Jesu mo gba ko olohun ji odide ku ni oku wa doluwa mi lasale ninu koro yara to wa emi ye olohun yo wo nu re agbara ti gba ni lowo ese yo so kale fun o ijo setan lasale yi nta emi na se ni bi ogo opolopo odun seyin o yi mi pada o yi seda mi pada yo se be fun na lasale yi iwo mo ronu tin de na kankan sa ma bo wi pe mo to wa bi mo se ri mo to wa bi mo se mo gba po ku ntori mi mo gba pe olohun olodumare ji odide jesu ntori mi dari ji mi yi seda mi pada di oluwa mi lasale yi ko nira o ijo setan bi oba wa mo wo te wa legbe re tori kene ngba ba do nwaju olorun olodumare lohun o je ni ranti eni kankan bi kankan sugbon to ba ko to ba gba nti mo nso igbo odo kan bo oro o ni paito wa si so o paito wa si so o sugbon yo ti aju e se to wa duro digba ti o ti ju ngba to je pe kona ni kobo lasale injo setan lati so pe Jesu wonu aye mi mo gba ko lohun di odide ku onu oku eni keni ni bi kibi ohun ko nto ori o ti se a dari ji o lasale iwo ni o si fi jobo orun sere je iku odojo arun odosu ko si nto dabi ki wa temi ka jo pade lese olorun olodumare oya gbadua itele mi o pe olorun olodumare mo gba ni asale ko ran Jesu wa o ku nitori mi a si jidide mo gba bi oluwa lasale ai se dede mi dari ji mi dari ese mi je mi mo fokan mi fun oloni ni o ko Jesu oluwa wa ami olorun olodumare o ti nawo agbara agbala lasale ogo ni foko re oleni oba to wa oni tawon nu mo dupe tori ko tawon eyan nu o won ti to wa o si fese won mule o si yinra re logo ni o ko Jesu oluwa wa ami sori gbese to gbe lasale ngan ni baba nla gbese ti omo eda gbodo gbe ko to faye le o le ti gbe egbelegbe igbese laye ko se eto se pataki to eto gbe yi gege mo se aso se ri ntawon ileebo ti orisirisi o ko ti an pe an ta ti fi ori television iwo sati e ma wo won lojojuma lagbara olohun won ma so gbogbo awon igbese ta le gbe
ta fi le dagba nu Olorun emi na npa eto gbogbo wa o emi na npa eto gbadde ogun lana se rojo kan bo gbogbo a jo pade lese Jesu nibi ti o ti ni siku mo ibi ti o ti ni sose mo ti won amuna lo mo eyan ogbodo mo de be oda aro.